ẹ bá wa parí òwe yìí kí a tó débi tí à ń lọ. Orí wo? Kí a tó débi tí à ń lọ. Bó la ń lọ? If you laugh, you're black. Òwe ni kí a tó débi tí à ń lọ. Owó irú wo la máa pa? Stop it. Mo ti pa ẹ wá bàbá parí ẹ pé ká tó débi tí à ń lọ. Ká tó débi tí à ń lọ. Kò jìnnà. Ká tó débi tá à ń lọ a ní láti múra sírìn. Òkè ń tó ṣẹlẹ̀ ní pé ká tó débi tí à ń lọ a lè yà lọ́nà ká ṣe ohun tí a fẹ́ ṣe ká tó débi tá à ń lọ. Káàsán. Ẹ jọ̀ọ́ ẹ bá wa parí òwe yìí ká tó débi tí à ń lọ. Ká tó débi tá à ń lọ a máa pàdé èèyàn lójú ọ̀nà. Ẹ káàsán mà. Ẹ káàsán.